Mo gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní táwọn ọba lè bí bàbá, ẹ̀yin ọmọ bí wọn. Àti ó tún ká ẹnìkan tí mo ní kíkan jẹ́ ọwọ́ ọ̀tún, kíkan jẹ́ òsì ọba, ọ̀tún ọba. Àwọn náà ni alàgbà Máyọ̀wá Ògèdèǹgbé. Ẹ̀gbọ́n Ògèdèǹgbé agbógungbòrò ńlẹ̀ Ìjẹ̀ṣà, agbógungbòrò àti pọnpọn lójú ogun. Ńgbà míì tí wọ́n bá kí wọ́n bá wọn tètè dá mi lóhùn. Bàbá Adéníran Adébóyè, mo kí yín, ẹ kí àwọn èèyàn wa. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá wà. Ọjọ́ mẹ́ta o. Ọjọ́ kan pẹ̀lú ẹ̀, a kí Happy New Year to you. Ẹ ṣeun. Àwọn ará ilé ń kọ́. Gbogbo àwọn ará ilé ń kọ́ o. Àlàáfíà ni gbogbo wa wà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibi tí Fúlàní yọ wá lẹ́nu dé wà ń bẹ̀. Mo kó lágbà bọ̀. Ǹjẹ́ ọ̀rọ̀ àwọn kìíní ṣé ìlàgbọ̀ ọ̀ràn wọn bá ọ̀dà ṣàṣàrà láàfin bàgbó. Kì í ṣàṣàrà bàgbó. Ẹ̀wífà lè dò kó lọ. A kì í bọ̀ nígbà tí ó bá yá. Tó lórí ètò Yorùbá Gbòde, ibẹ̀ náà ni a wà. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Bàbá wa Bánjí Akíntóyè, tí n bá tún ní kí n tún máa júwe bàbá wa bí ìgbà tí mo bá tún àsìkò wa tí a nílò tí mo bá tún fi ń ṣòfò ni. Kọ́rọ̀ mi ó mọ́ dàbí ẹnìkan tó ṣẹ̀ṣẹ̀ gba ìgbàgbọ́ tí wọ́n wá ní kó ka bàbá wa tí ń bẹ lọ́run, kò sì mọ ọmọ tí ń jẹ́ bẹ́ẹ̀ wá ní bàbá mélòó ló ń fẹ́ kà lọ́run. Ṣé kò ń bẹ̀rẹ̀ látòrí Ògèdèǹgbé agbógungbòrò àti lójú ogun, àbí kò ń ka Oòduà àtẹ̀wọ̀nrọ̀, àbí Ògúnmọ́lá olódògbò kẹrù ó ní bàbá pọ̀ lọ́run. Ṣùgbọ́n èmi mọ̀ tí wọ́n ní kí n ṣe. Bàbá wa Bánjí Akíntóyè, òpìtàn lẹ́fẹ̀ẹ́ lèmi máa ń pè wọ́n, torí pé kò sẹ́ni tó lè rọ́tàn bíi bàbá. Ìmọ̀ ìjìnlẹ̀ wọn tí wọ́n fi gba PhD ìtàn ni. Wọ́n mọ ìtàn orílẹ̀-èdè wa, wọ́n sì mọ ti ibòmíì. Bàbá ń ta fẹ́ ṣe lónìí. Ọ̀rọ̀ amalgamation tí wọ́n kẹran mérò ò ní gẹ́gẹ́ bí ìtàn tẹ́ sọ fún wa, ìjẹta Jímọ̀ ń ló pé 100 àti ọdún 7. Mo wá fẹ́ kí ẹ ṣàlàyé fún wa Ìgbò tí wọ́n wà níbi tí wọ́n wà àti àwọn àgánàgánà tí àwọn Gàmbàrí tí wọ́n wà níbi tí wọ́n wà. Níbo ni wọ́n wà kó tó di pé wọ́n pa wá pọ̀? A fẹ́ kẹ́ ẹ sọ ìtàn fún wa láti bẹ̀rẹ̀. Níbo ni wọ́n wà kó tó di pé wọ́n pa wá pọ̀? Kí ni kálukú ṣe láyé ara rẹ̀? Ẹ ṣé ọmọ mi, wọ́n kẹ́ran mọ́ èrò ni. Ìgbò wà níbi tí wọ́n wà lénìí, wọn kúrò ńbẹ̀ látijọ́ tá láyé ti dáyé, ibi tó Ọlọ́run fún àwọn tí wọn nìyẹn. Haúsá wà níbi tí Haúsá wà, ibi tó Ọlọ́run fún wọn nìyẹn, tí láti ìgbà tí aláyé ti dáyé, ibi tó ń gbé nìyẹn, thousands of years. Àwa Yorùbá àwa nílẹ̀ tiwa tó Ọlọ́run fún wa, ibi tí àwa náà ń gbé nìyẹn for thousands of years. Rẹ́kọ̀dù wa ti Yorùbá ó ti easy gan-an láti kọ pé à ń sọ ìtàn. Àwọn yòókù wọ̀nyẹn ò ní ìtàn gidi tó bẹ́ẹ̀, àwa ní ìtàn. Àwa lè sọ̀tàn wípé as far back as 500 BC, 500 before the birth of Christ, àwọn èèyàn wa ti ń dá Ifá ṣáájú time yẹn. Ọ̀rúnmìlà tí ó kó gbogbo ọ̀rọ̀ Ifá jọ, odù Ifá jọ tí àwa ń lò lénìí, about 500 BC, 500 before the birth of Christ, about 400 before the birth of Socrates in Greece, ló kó jọ. Wọ́n dẹ̀ ti ń lo binary mathematics ní àárín àwọn elite Yorùbá ń gbà wọ́n yẹn. Binary mathematics yẹn náà fi kó Ifá jọ. So Ifá, odù Ifá is material encoded with binary with a binary base. So
ó pẹ́ táwa ti wà níbi tá a wà ó pẹ́ táwọn náà ti wà níbi tán wà ó kàn jẹ́ pé ọ̀làjú bíi tiwa ò sí anywhere in the whole of Black Africa. Ó wà ní Egypt about the same time pẹ̀lú tiwa, but tí wọ́n parẹ́ àwọn aráàbò nǹkan kan wá kọlù wọ́n dàrú, but tiwa wà bó ṣe wà. Bó ṣe jẹ́ nìyẹn, kálukú ló wà láyé tiẹ̀. Àwọn ní wàhálà òyìnbó tán wá bọ́n ṣe máa dolówó, bọ́n ṣe máa lówó, bọ́n ṣe máa ṣòwò, àwọn ló kó gbogbo ẹ̀ pọ̀. Kì í dẹ̀ ṣe pé wọ́n kó pọ̀ pẹ̀lú ìfẹ́ rárá, kì í ṣe pé wọ́n fẹ́ràn wa rárá. Àwọn kan tí wọ́n ní wọ́n ti àwa ti sign agreement pẹ̀lú wọn, Aláàfin, àwọn Ìbàdàn chiefs, ní everybody ti sign agreement pẹ̀lú àwọn òyìnbó. Agreement kì í ṣe pé wọ́n ní kán wá conquer wa àbí kán wá rule wa o. Agreement of commerce and friendship, that is all. Àwọn ló wá interpret ẹ̀ pé ìyẹn mi wípé àwọn ló máa control wa. Bí àwa ṣe gbàǹjọ́ wọ̀nyẹn, ó sì jẹ́ kàyéfì fún àwa tá a jẹ́ historian, because we Yoruba, we were already far ahead of the rest of Black Africa as of that point. We had started to produce university graduates as far as 1850s. The first newspaper that was published in the history of Black Africa was published in the city of Abeokuta in 1859. And we were already producing large numbers of university graduates by 1860. By the time in the 1890s, we were already a very well-educated people. Newspapers in Ibadan, newspapers in Lagos. And so, we bá wa ṣe wá fara lẹ̀ táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí sign treaty táwọn òyìnbó dẹ̀ wá sọ pé àwọn ló máa rule wa. Ká gbà wípé bọ́ Ọlọ́run ṣe fẹ́ ni, Ọlọ́run fẹ́ ká ní experience yẹn, ká bàa mọ̀ wípé nǹkan tó Ọlọ́run gbé fún wa ó tóbi, ó fẹ́ ká mọ̀, a ṣẹ̀ wá mọ̀ báyìí ni. Because now we are rewriting our history and we are alarmed at the high level of sophistication that our culture had reached thousands of years before the white man came. We are one of the most urbanized peoples in the history of the world. By the time tí àwọn òyìnbó explorers máa kọ́kọ́ wá sí coast of West Africa níbi 1470 AD, we were already a heavily urbanized people. There was towns and cities in all parts of Yoruba land. By the 18th century, we were one of the most urbanized peoples in the world. So, yàtọ̀ sí àwọn yòókù wọ̀nyẹn, kì í ṣerú kan náà. Àwọn Haúsá náà wọ́n ní ìlú bíi méje tó jìnnà síra wọn. Àwa tó Yorùbá ó yàtọ̀. Ló bá ti kúrò ní Clapperton, òyìnbó tó kọ́kọ́ wọ ilẹ̀ wa ní 1825 December. Ó ní tó bá ti kúrò ní ìlú kan báyìí, lọ àtúmọ̀ agbárùwò ìlú mìíràn níwájú. Tó bá jẹ́ tó ọjà ń lọ nílùú wọ̀nyẹn, ariwo hè bíi pé òkun hó ni. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ìlú wọ̀nyẹn ló dẹ̀ ní night market. Tó yẹ pé táwọn traders bá jókòó tán àtùpà kéékèèké, àtùpà elépo kéékèèké tí ọjà wọn, tí ẹ bá ń wò látòkèrè bí ẹ ní, it is like you are approaching a sea of stars. Ayàtọ̀ púpọ̀. Òyìnbó kan tó dé kóòsù Yorùbá land, ó rò pé bí ó yá àjàṣẹ́ ni ní 1642 or so. Ó ní ọjà tó wà níbí is 4 times the size of the market in New Amsterdam. In Amsterdam, the new market in Amsterdam, in Holland, because ara Holland alone. And that there are more than 6,000 people gathered to trade here. And the orderliness is amazing. The orderliness of the market is amazing, and so on. So we are who we are. Our forefathers created a great civilization.
And we made the mistake of letting the white man come and gather us with other people. Kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni, òótọ́ ni pé a máa ń ṣòwò pọ̀, àwa Yorùbá máa ń ṣòwò jìnnà. Gbogbo coast of West Africa, èdè Yorùbá náà fi ń ṣòwò níbẹ̀. Gbogbo ibi tí èèyàn bá níbi tí àwọn pè ní coast of Senegal, coast of Gambia, coast of Ghana, coast of Togo, coast of Ivory Coast, lẹ́nìí. Èdè Yorùbá ni àwọn èèyàn fi ń trade along the coast because Yoruba traders were everywhere. Yoruba traders were very, very many in Hausa town, in the few Hausa towns, and also very many in the land of the Kanuri on the Lake Chad. And beyond Lake Chad, Yoruba traders were very, very many in what is now the Sudan, South Sudan and Sudan. In fact, today there are as many as 2 million Yoruba people living in the Sudan. And there were Yoruba traders also in what is now the Central African Republic on the upper Congo basin. So, òótọ́ ní gbogbo àwọ̀ wa dúdú, but àwọ̀ dúdú ó yàtọ̀ síra wọn tí yóò bá yàtọ̀. Bàtà bá ń sọ fún àwọn ọmọ wa ní ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ Nàìjíríà, kò sí nǹkan tá à ń ṣe ní Nàìjíríà. Nàìjíríà ń fà wá sẹ́yìn ni. Nigeria is the problem of the Yoruba nation. We will be ranking among the most technologically developed countries in the world today if we were not part of Nigeria. So, bó ṣe jẹ́ nìyẹn ẹ̀yin ọmọ mi. So, ẹ ṣeun bàbá, ìbéèrè tí mo fẹ́ kí. Èrò yàtọ̀ ṣe wúrẹ́ o, wọ́n ké wúrẹ́ pọ̀ mérò ni o. Ó yé mi. So, ìbéèrè tí mo tún fẹ́ béèrè wáyé lè ṣe àlàyé kí ni àwọn òyìnbó yẹn gangan, kí ni wọ́n bá wá sí orílẹ̀-èdè agbègbè ibi tí àwa wà mí ní pẹ̀lú torí kò tí ì jẹ́ Nàìjíríà. Kí ló gbé wọn wá? Kí ni téèyàn bá ṣà ń lọ àjò yóò ní nǹkan tó ń lọ ṣe. Ìgbà tí wọ́n sì dé àárín wa, kí ni àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé tí a fi rò wípé a ní agbára lẹ́gbẹ̀ẹ́ wọn? Our historian man sọ kinní kan. It's a very dangerous thing to look weak because the stronger one will come and run over you. Black Africa looked weak. For more than 300 years, we have been allowing white people to come and take slaves from among us, and we were sending thousands of slaves on a regular basis to America and so on. Among white people. So, until the 19th century, 21 industrial revolution, 21 produced large numbers of products by machines. Àwọn wá ronú sí wípé Africa tá ti lọ ń kó èrò ẹ má jẹ́ ká kérò ń bẹ̀ mọ́. Ẹ jẹ́ ká kúkú fi wọ́n sílẹ̀ ń bẹ̀ ká máa produce àwọn nǹkan tó ń produce ń bẹ̀ fáwa ká máa rà á, ká máa kó wá ká máa fi ṣe industry wa. Ìgbà tá a bá tún fi ṣe industry wa tán ká tún kó padà ká lọ tà á fún wọn as manufactured goods. Nǹkan tó stop slave trade nìyẹn. Nǹkan tó dẹ̀ bẹ̀rẹ̀ colonialism nìyẹn. Finally, àwọn abẹ̀sí bára wọn jà. In 1884, wọ́n wá ṣèpàdé kan, 1884 to 5, wọ́n wá ṣèpàdé kan rẹpẹtẹ ní Berlin. Ibẹ̀ náà ti wá decide wípé kálukú á lọ mú tiẹ̀ lára àwọn ìlú Áfíríkà wọ̀nyí nìyẹn. Eléyìí tó máa ń dùn mí tí n bá ń sọ sọ́ọ̀rì yẹn ni wípé as of the 1884 tán ṣe ìpàdé yẹn, there were very many university graduates of Yoruba origin in Yoruba land in the rest of the world. We were the most influential missionary in the missionary world. One of us was in fact appointed a bishop of the Niger in 1864. That's 20 years before the 1884 Berlin Conference. So how we came to surrender ourselves to these people? Àti mọ̀, nǹkan tí èmi fi wá ń rò ni pé Ọlọ́run fẹ́ ká ní experience yẹn ni. A dẹ̀ ti ní báyìí tó lẹ́kùnrẹ́rẹ́, ó tó ká lọlé o. Nǹkan tó wà lọ́rọ̀ wa nìyẹn. Ẹ ṣeun. Àwọn wá láti wá ṣòwò, láti wá
And in order to be able to trade, if Britain ban trade, káwọn French má tún wá máa dùn mọ́ wọn lọ́wọ́ ní kálukú sọ pé àwọn máa nílẹ̀ tí wọ́n lọ́tọ̀ọ̀tọ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ibi nǹkan tó mú Nàìjíríà wá nìyẹn. Àwọn British authorities bíi mẹ́rin ló dẹ̀ conquer Nàìjíríà. Àwọn ti Royal Niger Company, àwọn ló conquer gbogbo North. And the fact pé wọ́n conquer Ìlọrin wa mọ́ North ló jẹ́ kí Ìlọrin wà lára North lẹ́ni, Ìlọrin ò kì í ṣara North. The same thing with our territory in Kogi State. Àwọn okun Yorùbá wọn kì í ṣara North. But àwọn Royal Niger Company tó conquer North ló conquer area abẹ wọn yẹn. Just immediately south of the Niger. That's why they are part of the North today. Because that was a unit of territory that the Royal Niger Company conquered, that the British government then bought from the Royal Niger Company in 1900. Our south, our fúnra signed treaty of trade and commerce and friendship and so on. Aláàfin sign, Ọọ̀ni sign, àwọn chiefs Ìbàdàn sign. Ìgbà tí àwọn Ìjẹ̀bú náà wọ́n tẹ̀ jagun tí wọn ò fẹ́ gbà, wọ́n wá ìbéèdì ilẹ̀ wọn. Díẹ̀ ló dẹ̀kù kan win, but wọ́n win anyway. Àwọn náà di ara kìnnì. Àwọn Ẹ̀gbá takú ó di tó 1918 kí Ẹ̀gbá tó di ara Nàìjíríà, ó tó di ara Southern Lagos and Southern Protectorate 1918. Àwọn Ẹ̀gbá takú délẹ̀ ni. Ọdún bẹ́ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Àbábọ̀ ẹ̀ ṣáà ni wípé àwa Yorùbá lajú lẹ̀ gbà wọ́n yẹn á jẹ́ kí kòbókòbó wọ̀. Àwọn òyìnbó wọn dẹ̀ ṣe amalgamation kankan, àwa là ń pariwo amalgamation o. Wọn ò ṣe. Àwọn tó ń ṣe ìjọba, àwọn òyìnbó tó ń ṣe ìjọba fún wọn ní Upper Niger Territories tá a wá ń pè ní Northern Protectorate. Àwọn ń ṣe tiwọn lọ́hùn. Àwọn tó ń control South náà ń ṣe tiwọn bí. Àwọn kan ní East díẹ̀, àwọn kan ní West lọ́dọ̀ wa, Lagos Colony and Protectorate làwa ń jẹ́. Àwọn ti Ìgbò wọ́n jẹ́ Niger Coast Protectorate. So ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n ṣe wá nígbà tí wọ́n dẹ̀ wá ní wọ́n kó wa pọ̀. Kì í dẹ̀ ṣe pé wọ́n kó wa pọ̀ pé ká wá ṣe country kan náà. Wọ́n kàn fẹ́ trade ni. Churchill the minister for colonies in 1902, after the Britain ti ra northern part kúrò lọ́wọ́ Royal Niger Company. 1902 ó ní kí la ti fẹ́ ṣe northern territory gan, kí ló wà ńbẹ̀? There is nothing there. There is no trade there, nothing. We went to Africa to trade, not to create colonies and not to create countries. We didn't go to Africa to create countries. We went to Africa to trade. Get rid of the northern territory. That's what Churchill said of the North in 1902. We didn't go to Africa to create countries. We went to Africa to trade. Therefore, kí là ń ṣe pẹ̀lú country trade? Kò sí trade níbẹ̀, kò sí nǹkan kan tá a lè rà níbẹ̀, kò sí nǹkan kan tá a lè tà fún wọn. Igbó níbẹ̀ nǹkan. But àwọn tó jẹ́ British officials on the spot, wọ́n fẹ́ hold there because wọ́n bá àwọn French gbowó. Àwọn French gba ilẹ̀ lọ rẹ́rẹ́rẹ́rẹ́, àwọn náà ò fẹ́ kí French gba gbogbo ẹ̀. Pé Britain náà gbọ́dọ̀ ní náà ṣe dì í mú. Wọ́n dẹ̀ ìjọba wọn nílé ò fọwọ́ sí kán di northern region mú. Because nígbà tí wọ́n kó àwọn òyìnbó láti ìlú òyìnbó láti Britain lọ sí north, tán ní ẹ̀yin lẹ́ máa ṣèjọba bíi wọ́n rí tax àbí nǹkan kan collect ní north tó lè sanwó àwọn òyìnbó wọ̀nyẹn. Therefore, àwọn tó ń ṣèjọba àwọn òyìnbó, àwọn British tó ń ṣèjọba wọn ní north,
wọ́n á wá lọ sí London, wọ́n á lọ máa bẹ̀bẹ̀ pé àwọn ní ìdòwó lọ́dọọdún. Àwọn tó ń ṣèjọba tiwa ní South, especially ní South West, trade ipa ọ̀rẹ́ pẹ̀tẹ́. We are a great trading nation. We have been a great trading nation for very many centuries. So trade was there. And so there was a lot of customs duties and taxes and so on. So they had money to run the government of Lagos, protect a colony and protectorate. Kan tó wá fa ọ̀rọ̀ amalgamation. Ìjọba Britain ò ready láti máa san owó tó ń san lọ́dọọdún fún àwọn tó wá ń bẹ̀bẹ̀ owó láti North. Ọdọọdún ẹ̀ wá ẹni ẹ̀ lówó láti sanwó sálárì àwọn òṣìṣẹ́ British government officials ní North. Fún yín lówó ṣé ṣé lálàlà máa fún yín lówó yìí. Ó ti ẹ̀dẹ̀ wá ṣòro ńgbà kan torí Britain ja ogun kan ní South Africa. Wọ́n láti máa san reparation fún àwọn Boers. So gbèsè wa ń pọ̀ wọ́n ara nǹkan tí ṣọ̀ṣì fi sọ pé ẹ lọ kúrò ńbẹ̀ kó sọnù. We didn't go to Africa to create countries. We went to Africa to trade. So bó ṣe jẹ́ nìyẹn. Ní 1914 kò sẹ́ni tó ṣe amalgamation kankan. Ẹni tó jẹ́ bí gómìnà ti North tó tún wá gbé wá sí lórí ronú sí wípé owó tán lọ ń gbà ní London lọ́dọọdún yìí tá a bá pa àwọn South pọ̀ mọ́ ti North àárówó láti máa sanwó méjèèjì because àwọn South yìí wọ́n lówó trade wà lọ́dọ̀ wọn. So it's easy to make a lot of money from customs and so on and so forth. Tá a bá pa àwọn méjèèjì pọ̀ ní máa lọ sí London lọ tọrọ owó mọ́. Ní lọ sí London lọ máa embarrass ara wa lọ́dọọdún láti lọ máa embarrass the royal government of Britain. Láti lọ máa béèrè owó tí wọ́n fẹ́ fún wa. So ẹ jẹ́ kí àkúkú papọ̀. Kì í dẹ̀ ṣe pé wọ́n pe àwa Yorùbá, wọ́n pe àwọn Haúsá, wọ́n pe àwọn Ìgbò. Ẹja amalgamate ká ṣe country kan náà rárá o. Àwọn tó ń ṣe ìjọba òyìnbó ní North àtàwọn tó ń ṣe ìjọba òyìnbó ní Èkó fún gbogbo ilẹ̀ Yorùbá àwọn ló jókòó tán ṣe agreement láàrin ara wọn apá ìjọba tiwa pọ̀ mọ́ ti yín ó di kan náà. It was no amalgamation of the peoples. It was an amalgamation of the colonial administrations of the North and the South. Nígbà tí wọ́n dẹ̀ máa ṣe amalgamation wọ́n kàn pé àwọn èèyàn díẹ̀ ní lára àwa táwa ń pera wa ní Nàìjíríà wọ́n kàn pé àwọn díẹ̀ síbẹ̀ wọ́n pe Aláàfin Ṣìyànbọ́lá Ládìgbòlù, the great Aláàfin Ṣìyànbọ́lá Ládìgbòlù wọ́n pè síbẹ̀ wọ́n pe ọba kan láti alẹ̀ àwọn Ìjọ látojú omi wọ́n pe Sultan of Sokoto náà wá síbẹ̀ then wọ́n pe the Kanuri the Mai of Borno wọ́n pe síbẹ̀ wọ́n pe Lagos highly educated Lagos man kan Chief Akitoye Ajasa wọ́n pè síbẹ̀ wọ́n wá pè wọ́n pé kán wá sign o kò sẹ́ni wọn tó sign wọ́n kàn wá wòran ni pé kán wá wòran ojú wọn làwọn òyìnbó ti North ṣe sign àwọn òyìnbó ti South náà sign tó di wá tán sọ pé wọ́n pa gbogbo administration wọn méjèèjì pọ̀. It had nothing to do with the black people. It had nothing to do with the Yoruba. It had nothing to do with the Hausa. It had nothing to do with the Igbo. In fact, there was no Igbo man there. At all. So, bọ́n ṣe nǹkan wọn nìyẹn. Àwa la wá ń pera wa ní Nàìjíríà torí pé ìyàwó kan lára àwọn òyìnbó wọ̀nyẹn pé ní orúkọ Nàìjíríà ní kẹjẹ ká fún Nàìjíríà Niger area ní ká fún country yìí. Àwa la wá ń pera wa ní Nàìjíríà àwa fúnra wa láti mọ́rùn sílẹ̀ tá a ní kán fòkùn sí. There was the British government didn't know of the creation of Nigeria. Lugard àtàwọn tó ń jọ ń ṣiṣẹ́
àwọn tó wà ní ìjọba Britain ò mọ̀ pé ẹnìkan kan ṣe amalgamation until 1919 tí Lugard tó wá retire tó wá kọ handing over notes ibẹ̀ ló ti kọ́kọ́ sọ̀rọ̀ amalgamation tí àwọn tó ń ṣèjọba ní Britain kọ́kọ́ gbọ́. Till today tó bá ń sọ̀rọ̀ pé a máa ṣe amalgamation 1914 ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn òyìnbó tán jẹ́ lọ́lá tán jẹ́ alágbára ní Britain náà máa wò pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ṣeun bàbá. Àwa fúnra wa làmọ́rùn wa sílẹ̀ ta ní kàn tẹ ọkùn sí àwa ń pèrè àwa ní Nàìjíríà especially àwa Yorùbá I believe wípé ṣé ó pẹ́ tí àwa Yorùbá ti ń sìn wọ́n ní north yẹn nígbà tí wọ́n yan Ajayi Crowther ní bishop ní 1864 gbogbo bẹ̀ wọ̀nyẹn ló ti ń ṣiṣẹ́ òun ló ń preach Christianity òun ló ń kó àwọn tó máa ṣe Christian work Yorùbá clergymen ló dẹ̀ ń kó dání lọ́bẹ̀ tó máa pín wọn káàkiri sílẹ̀ Ìjọ sílẹ̀ Ìgbò sílẹ̀ àwọn Tápà ṣe létí etí omi wọ̀nyẹn tó bá gbéra láti Èkó á lọ létí omi bẹ́ẹ̀ yẹn á lọ gba gbogbo bẹ̀ wọ̀nyẹn lọ jáde sí Lọ́kọ́jà jáde sí Bìdà tó bá tún ṣe á tún wá padà bọ̀ á tún visit gbogbo àwọn Christian stations wọ̀nyẹn òun ló ṣe language tiwa tó bá wa ṣe language Yorùbá tó di written language òun náà ló ṣe tàwọn Ìgbò òun náà ló ṣe tàwọn Nupe so ó pẹ́ tí a ti ń sìn wọ́n tá a ti ń kó what was regarded as civilization Western civilization ó pẹ́ tá a ti ń so ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn wa highly educated people by 1914 nígbà tá amalgamation ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn bí pé ó dẹ̀ dá o á jẹ́ kí àwa ká lè civilize àwọn ará bí. It is our duty because we are much more civilized than they are. We can civilize them. Ara nǹkan tá ọ̀pọ̀lọpọ̀ àwọn leaders wa fi gbà nìyẹn but wọ́n rí bí méjì mẹ́ta tó kégbe síta ẹ má jẹ́ àgbà kínní wọ́n pe bàbá kan ní Safara Williams lọ́ọ̀yà ní lẹ́kọ̀ọ́ ó pariwo ẹ má jẹ́ ká bá wọn ará bí ìṣe amalgamation wọn kì í ṣerú wa a kì í ṣerú wọn a mọ̀ wọ́n mọ̀ wá a gbédè wọn gbédè wa a kì í dẹ̀ ṣe the same level of civilization lájọ wà ẹ jẹ́ ká máa ṣe tiwọn káwa máa ṣe tiwa lọ́tọ̀ but wọn listen sí wọn àwọn tó ń fẹ́ pé ká civilize wọn wọ́n pọ̀ ju àwọn tó fi pé ẹ má jẹ́ ká má jọ tó àwa fúnra wa la create ọ̀rọ̀ Nàìjíríà àwọn òyìnbó create Nàìjíríà kankan so bó ṣe jẹ́ nìyẹn tó ẹ ṣe wọn ọ̀rọ̀ Nàìjíríà ṣe jẹ́ nìyẹn tó ẹ ṣe bọ́ọ̀rọ̀ amalgamation ṣe jẹ́ nìyẹn amalgamation lónìí there was really it wasn't really anything of importance bó ṣe jẹ́ nìyẹn o but ó ti wá dójú ẹ̀ báyìí o ẹ ṣe bàbá tó bá di wípé àwọn Fúlàní dẹ̀ wá ń lérí mọ́ wa pé wọ́n máa lé wa kúrò lórí ilẹ̀ wa wọ́n máa gba gbogbo ẹ̀ wọ́n máa tá a bá gbà wọ́n máa pa wá wọ́n máa ṣe tó dẹ̀ jó tọ́nà send wọn wá tí ìjọba ò dẹ̀ ṣe nǹkan kan pa ẹ̀ ó tó time káwa wá ronú o ẹ̀yin ọmọ Oòduà ó tó time ká lọlé o. ẹ ṣeun bàbá ẹ̀yin èèyàn wa ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa ìtàn amalgamation ó ní bàbá wa Banji Akíntóyè ni wọ́n ń sọ fún wa mo ní àwọn àgbààgbà tí wọ́n wà lọ́tún lósì tí wọ́n sọ̀ráǹdì bàbá bàbá Adébóyè orí yìí la kàn rọra ń rí díẹ̀ tí ẹ bá dìde sókè àbí tẹ bá tẹ kámẹ́rà yín kó lọ sọ́nà gbọ̀ngàn ká lè bá rí yín. Ibi tẹ lọ tẹ́lẹ̀ o bàbá wa Banji Ayínlóge mo kí yín pé ẹ káàbọ̀ tí n bá dàgbà mo fẹ́ ṣe bíi tiyín kémi náà lè mọ yọǹgì bíi tiyín tó ẹ kú àpọ̀jùbà bàbá ẹ wá rí ẹnìkan ká tó wá máa béèrè ẹ̀yin méjèèjì ni ẹ kọ́kọ́ bá ń béèrè àwọn béèrè lọ́wọ́ bàbá wa Banji Akíntóyè
wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa Adéníran Adébóyè, àwa àti yín náà ní ìjọ ẹ̀rí bí yẹ̀ wá sí ẹ̀yin ní bàbá wa ní Yorùbá Gbòde. Bàbá Adéníran Adébóyè, ẹ bá wa béèrè àwọn ìbéèrè tó yẹ kí a tún mọ̀ nípa ọ̀rọ̀ amalgamation. Ńgbà bá kò lọ́dọ̀ yín, a wà lọ sọ́dọ̀ bàbá Báyìí. Ẹ ṣé. Ẹ ṣeun olóòtú. Mo sì kí gbogbo àwọn tó wà níjókòó. Mo kí ọ̀jọ̀gbọ́n Akíntóyè, wọ́n kú làákàyè. Ọ̀pọ̀lọpọ̀ ìtàn tí ó wà lákọọ́lẹ̀ òun ló rú ọ̀pọ̀lọpọ̀ wa lójú. Amalgamation tí à ń sọ̀rọ̀ lórí rẹ̀, dọ́kúmẹ̀ntì yẹn wà lọ́wọ́ mi bí mo ṣe jókòó yìí, èyí tí Frederick Lugard tó gbé síwájú ìjọba wọn ní London tó pè ní Amalgamation of Northern and Southern Nigeria and Administration, 1912 to 1919, presented to Parliament by command of His Majesty, December 1919. So ìbéèrè mi ó lọ báyìí wípé kó tó di January 1, 1900, ó ní fiancé Frederick Lugard ti fún ilẹ̀ wa lórúkọ tó pè ní Nàìjíríà gẹ́gẹ́ bí ìtàn tá a ti gbọ́ tẹ́lẹ̀. Bóyá ẹnìkan rán mi létí orúkọ ẹ̀ ní ìsìn but ó dìyàwó Frederick Lugard later on, but 1900 January 1. Flora Shaw. Huh? Flora Shaw. Yes. Òun ló fi wọ́n ti bẹ̀rẹ̀ sí lo èdè Nàìjíríà tó fi ń pe gbogbo àti Northern Protectorate ni o, àti Southern Protectorate ni o, àti Colony of Lagos ni o. Wọ́n ti ń pè wá ní Nàìjíríà by order of the British government from January 1, 1900. So ààrẹ wà nínú ẹ̀bí wà nínú ààrẹ. Àwọn tí wọ́n kó lọ sí Sierra Leone tí wọ́n kọ̀wé, tí wọ́n kàwé, tí wọ́n di missionary bíi Ajayi Crowther, bíi Reverend Macaulay àti gbogbo wọn, Aganga Williams gbàgbó. Àwọn náà ni wọ́n ń ṣe alárinà láàrin àwọn òyìnbó àtàwọn ọba wa. Òyìnbó ò gbọ́ Yorùbá, ọba wa ò gbọ́ Gẹ̀ẹ́sì. So àwọn tó ń ṣe alárinà ọ̀dọ̀ wọn la máa wá wàhálà wá sí, nítorí pé wọ́n bá sọ pé èèyàn tọwọ́ bọ̀wé láti ṣe ètò bí wọ́n ṣe máa ṣòwò pọ̀. Òyìnbó tó kọ̀wé yẹn ó mọ nǹkan tó ń kọ sínú ẹ̀. Ọba tó wà ní Gbọ̀ngán àbí Ifẹ̀ àbí Ọ̀yọ́, wọ́n ní kó fi ìka tẹ̀, kó fọwọ́ tẹ̀ ni kò ka ìwé yẹn. Ó wá gbẹ́kẹ̀lé àlùfáà tí wọ́n mú wá tó jẹ́ alárinà láàrin àwọn méjèèjì. Pàkúté ti má parò tán kí a tó sọ pé Yorùbá fúnra rẹ̀ ló ń wọnú agreement yẹn, àbí ẹ là mí lóye. Ẹ ṣe ó tọ́ làwọn British officials on the spot led by Lugard náà ti ń pe Nàìjíríà ní Nàìjíríà. So, but seriously speaking, àwọn tó ń ṣèjọba Britain nílé wọ́n really recognize gbogbo wọn yẹn. That's why she was able to say in 1902, we didn't go to Africa to build countries. We went there to trade.
And there is no trade in this northern part of the Niger soil. So kill and hold there. Àwọn missionaries wà, àwọn èèyàn ti wà tó gba ẹ̀sìn Christianity, tí wọ́n dẹ̀ di minister ní abẹ́, the clergymen. You are right, Professor Adeboye. Àwọn ni intermediaries tó sọ fún àwọn èèyàn wa pé nǹkan dáadáa lélẹ̀, because why? They believed wípé ìlànà ti Christianity à ń làyàn lójú, ìlàjú gidi ni á lé òkùnkùn kúrò lórí ilẹ̀ wa, nǹkan tán regard lókùnkùn, á gbé ìmọ́lẹ̀ wá. Wọ́n lè lọ sọ yẹn níwájú àwọn ọba o. Nǹkan tán kàn sọ ni pé nǹkan tá àwọn ará bí èèyàn dáadáa ni wọ́n. Nǹkan tán dẹ̀ gbé wá ó dáa. Kábíyèsí, ẹ fọwọ́ tẹ̀ bí bó ṣe jẹ́ nìyẹn. Because before then, kó tó di wípé àwa dé point ní 1999, 1990s, to beginning of the 20th century, 1900, no, 1890s to 1914, 1890s to 1914. Àárín yẹn ni gbogbo ẹ̀ dàrú wọn wá lọ́wọ́. Àárín yẹn làwọn missionaries wá persuade àwọn ọba wa pé ẹ fọwọ́ tẹ̀ bí. Friendship ni and commerce, kò jù bẹ́ẹ̀. Whereas they knew that the British were really out to control the lives of our people. Ìgbà tí Lugard máa pe àwọn tó ń ṣèjọba ti northern region àti northern protectorate wá sí Èkó, kò sọ fún àwọn èèyàn tó nílẹ̀ north, kò sọ fún àwọn Fúlàní, àwọn Haúsá àti kìnnì, kò sọ fún wọn. Ó kàn invite the Sultan of Sokoto pé kó wá sí Èkó, wọ́n fẹ́ ṣe ceremony kan tó important. That's all. Ó dẹ̀ pé Aláàfin Ṣìyànbọ́lá Ládìgbòlù. Wọ́n dẹ̀ pé Akíntóyè Àjàsà, and so on. Wọ́n dẹ̀ pé àwọn èèyàn tán lè pe ará Nàìjíríà níjọ́ yẹn tán sign ìwé ńbẹ̀ wọn ju bí mẹ́fà yẹn. Ọba kan láti ilẹ̀ Ìjọ́, ọba kan láti ilẹ̀ Kanuri, the Sultan of Sokoto, the Aláàfin Ládìgbòlù, and Mr. Akíntóyè Àjàsà. That is all. That is all who are there. And they were not there to come and sign any paper. They were to come and see the ceremony. As the white official from the north stood up, went to the table and signed the papers. And the officials from Lagos and something protectorate came forward and signed the papers. And it was all over within a minute or two. So Kojube, so it's not an amalgamation of us peoples of what became Nigeria. It's an amalgamation of the administrations of the North and the South. That's what it was. And what they rely on whispers, see, and we have the records. I want you to whisper, see why you my join the kidney. You are the light of the black race. You are the light of the black race. Remain the light of the black race. Imagine can find you seeking to my mú òkùnkùn wá sí orí ilẹ̀ yín. Wọ́n rú àwọn òyìnbó tó ń sọ fún àwọn èèyàn traders in Lagos and so on. But àwọn èèyàn wa wọ́n believe pé Christianity is a great light and it is the greatest. It will improve the quality of Yoruba civilization. Yeah, the Yoruba civilization is very good because from the 1890s, làwọn ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn wa ti ń study Yoruba culture, Yoruba history. The great
book, the greatest book that was written on history, was completed in 1897 by Samuel Johnson, the Pastor Samuel Johnson. So, I think one more wípé àwa Yorùbá yàtọ̀, àwọn fúnra wọn mọ̀, wọ́n dẹ̀ believe wípé one, tá a bá gba àwọn missionaries kan bá wá, á ṣe wá láǹfààní, á túbọ̀ jẹ́ kí civilization wa kó túbọ̀ ní ọ̀làjú sí gan-an. Two, á fún wa náà ní agbára láti lè lajú àwọn yòókù ní orílẹ̀ tó ń pè ní Nàìjíríà yìí, tó jẹ́ pé wọn lajú bíi tiwa. Nǹkan méjì yẹn ni. Èkíní, the Christian message being brought by these white people will improve our civilization. Secondly, we will be in a position to improve the civilization of the more primitive peoples around us. That's all. That is what has brought us into Nigeria. Nígbà tán sign amalgamation yẹn tán, tí Sapara Williams tó ń pariwo wípé kì í ṣe ara àwọn ará bí, wọn kì í ṣe ara wa, ẹ jẹ́ kán máa lọ ṣe tiwọn, káwa máa ṣe tiwa, tó bá ní ìrànlọ́wọ́ tá a bá lè fún wọn ká lọ máa fún wọn. Ká ní àwọn èèyàn wá ti gbà ní gbogbo wàhálà tó ata nílé ní àní ni, and the Yoruba nation would have become one of the most powerful nations in the world. Ó ṣe jẹ́ nìyẹn. Ṣeun, ìbéèrè kékeré kan ló kù kí ni bá panu mi mọ́. À ń sọ̀rọ̀ ní ìjọ wo ní Professor Akintoye. Yeah. Ẹ wá rán mi létí pé ìgbà tí àwọn onígbàgbọ́, àwọn missionaries tí wọ́n lọ sí Ilé-Ifẹ̀, tí wọ́n lọ sáàfin Ọọ̀ni. Bẹ́ẹ̀ni. 1855. 1855. Wọ́n lọ bá Ọọ̀ni, wọ́n ní àwọn mú ẹ̀sìn kan wá o, Jésù Kristi, ó fẹ́ràn ayé fẹ́ràn rẹ̀, Ọlọ́run ló ń ṣe kìnnìkan, pé tí Ọọ̀ni bá ti gba ẹ̀sìn Kristẹni o, gbogbo nǹkan ní ọ̀rọ̀ ọ̀run, ìgbà àwo ìkòkò bàbá ṣáàsùn. Àwọn ìjòyè fẹ́ wá yan ìjòyè tó kéré jù láàrin wọn pé kó the youngest chief among them, wọ́n ní kó dá òyìnbó yẹn lóhùn. Kó dáhùn. Àwọn missionaries wa náà ló tẹ̀lé wọn lọ sí Ilé-Ifẹ̀ o. Bẹ́ẹ̀ni. Missionary ìjòyè wá dáhùn, ó wá sọ fún wọn pé ibi tí omi. This is how the missionary himself wrote it in his diary. Ó tòrò ju ibi tómi ń gbà lọ torí ìgbà tí ó bá ìgbà tí ó fi káwọ́ lẹ́gbẹ̀ẹ́ lẹ̀ ó ti di rúdurùdu. Kẹ́yìn tẹ́ ẹ wá bá wa ń bí yìí tẹ́ ẹ sọ pé akíní ọ̀rọ̀ Ọlọ́run kìíní kan, àwa ti mọ Ọlọ́run ọjọ́ ti pẹ́, àjọ bẹ̀rẹ̀ rẹ̀ ni. Ẹ̀yin tẹ́ rìnrìn àrè lọ síbòmíì, ẹ̀yin lẹ́ lọ kọ́ bọ́lọ̀ ń ṣe rí nǹkan tọ́lọ́run ń wá, kì í ṣe àwa láti wá gba omi àgbàrá tẹ́ gbé wá. Ẹ rí i pé bí òjò yẹn ṣe sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni, the missionary wrote, this is how the missionary translated it. And it excited me so much that I memorized it. The missionary wrote in his diary, the chief stood up and said, Mr. Whiteman, we are grateful to you. You have come a long distance and you have come to our land. There were many people in the palace. The Alaafin himself was there and the chiefs were there. And the young chief stood up and said, Whiteman, we are grateful to you. We thank you for coming to our land. And we thank you for what you have said to us. But the truth of the matter is, the stream is always clear at its source. Mm-hmm. That's what the missionary himself said, was said to him. He wrote it in his diary. The stream is always clear at its source. But as the river flows down from the source towards the sea, it gathers mud and leaves and dirt and different colors and so on and so forth. All religions started from here in Ife. And the version you have come to preach to us today is one of the versions that developed later on in some distant part of the world, which is your country.
Nevertheless, we thank you. Àwa Yorùbá ò kéré. Okay, so our call gba amalgamation, sir. Ní choice. Ìkan tí yóò yé wa. Bóyá kò tiẹ̀ yé wa ńgbà tí wọ́n ń pé. No, ẹni kíní jẹ́ amalgamation ní gbọ̀ngàn. Ọba kan wọn ò tiẹ̀ fọwọ́ tẹ̀wé ẹ̀ gẹ́gẹ́ bí Professor Akintoye ṣe ń sọ. Wọ́n kàn pé wọn kí wọ́n wá witness ẹ̀ ni. So ẹ ṣeun. So ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ètò Yorùbá Gbòde ni ẹ wà. Bàbá wa ní àlejò wa pàtàkì, bàbá wa Bánjí Akíntóyè. Ìtàn amalgamation òní à ń sọ. Bàbá Bánjí Ayélóge, ó ti kàn yín láti béèrè ìbéèrè tiyín náà tàbí nǹkan tí ẹ bá fẹ́ ṣe àfikún ká tó wá dá sí ojúgbara fún àwọn èèyàn. Ẹ ṣé Professor Akintoye, àjíǹde ara máa jẹ yín o. Ṣé ń gbọ́? So gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe, gbogbo ẹ̀ là ń rí, Ọlọ́run á jẹ́ kó lérè, ẹ̀yìn yín á dẹ̀ dáa. Gbogbo àdúrà la fi ràn yín lọ́wọ́ ní lójoojúmọ́ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé yìí. Ìbéèrè kan ni mo ní. Ó dẹ̀ jẹ mọ́ nǹkan tẹ́ sọ tí mo gbọ́ níbì kan tẹ́lẹ̀ rí. Tẹ́ sọ pé at the time táwọn Europeans wá, alágbára láti